bàbá rẹ̀ mi dé o mọ̀mọ́ kú ọdún. Abdulwaheed tí ń sọjọ́ bèlò ní òkú ọdún. Adédèjì mo ló kú ọdún ó sì kú àṣeyẹ. Ìran lọ́dún ní kọ́ mọ́dún ẹ̀ lọ́dún. Kó ìdákun kó bọ́ ṣe kó rọ́nà gbégbá nílẹ̀ ayé. Mo ló gbó bí olúgbógbó ti ń gbó. Ọkọ̀ lájùmọ̀ kẹ́ wàá gbó bí olúgbógbó ti ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì wà nípa ọ́. Bàbá rẹ̀ mi dé ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Wàá dàgbà wà dògbò nílẹ̀ ayé. Wàá bẹ́gbẹ́ pé wàá lálùyọ ni. Ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ìwọ ò wá ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Èèlà ìhàláwùrà bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Ìwọ ò wá ní ṣánkú máhùn bí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní dorí kodò bí ẹ̀rọ afami. Àsìkò rẹ̀ ti ń wá ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kó. Láṣẹ l'Èdùmàrè ọba òhòrè gangan. Abdulwaheed bàbá rẹ̀ mi dé olówó orí àmọ̀kẹ́ òhòrè gangan. Àbúrò rẹ̀ ló rán mi wá bí òhò. Ọmọlọ́lá ló rán mi wá. Àjíkẹ́ Adé ló ní wá kí yọ. Ó ní Akanni Akewi dákun gbéra ńlẹ̀ kò dìde. Wá bá ń kẹ́gbọ̀n hàn mí dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Ọmọlọ́lá ló ní wá bóun kígi lẹ́yìn ọgbà òun dáadáa. Àjíkẹ́ wípé ẹ̀gbọ́n bí rẹ̀ ṣọ wọ́n nílé ayé. Ló ṣe wá ní mọ́ kí ọ lónígbèjègbèjọ gbẹ̀rìndínlógún wípé òkú ọdún. Ó lóòkú ọdún ó sì kú àṣeyẹ. Ọmọ wọn lẹ́pẹ́ alárọ̀ ọmọ ògún mọ́dẹ̀dẹ́. Dákun mọ́ dágọ́ jọgọ̀jọ ní ọdún ẹ̀ lóde. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò. Wàá mọ̀ rí ṣe ni àìsàn wá ní kán ọ. Ọlọ́run ọba mi ò kú ní yẹ ọ lórí. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀. Níbí wọ́n lọ́mọ ẹgbẹ́ alárọ̀ o. Ọmọ ògún mọ́dẹ̀dẹ́. Bébí wọ́n lọ́mọ gbáwọ́ jọ. Má gbóṣì jọ. Ọmọ kébì jọ. Máa ń wélé ń rà. Bébí wọ́n lọ́mọ arówó pàtìrà ní màlè. Ọmọ àṣekún owó. Igi gbogbo ní ìṣòwò. Ọ̀tọ̀ ní tóbi. Ṣe bíbẹ̀ ní ṣèlú àwọn bàbá rẹ̀. Bébí wọ́n lọ́mọ mo lè jẹja mo lè jèèyàn. Bébí wọ́n lọ́mọ apẹja fún ẹja jẹ. Ta ló sọ pé kò sómi lẹ́pẹ́ lé? Ẹ bá mi bí wọ́n. Ta ló ní abata bótú bàbá omi kó mi? Ẹ béèrè ta ló ní abata bótú bàbá odò kódò? Ẹni bàbá mi dẹ́pẹ́ ṣùkùṣùkù ẹja là á gbélé wọn lọ́wọ́. Ẹni tí ò bàbá mi dẹ́pẹ́ egungun ẹja là á gbélé wọn lọ́wọ́. Gbogbo yín ẹ ká lọ kẹ́ ẹ tẹ̀lé mi dẹ́pẹ́ kẹ́ lè bá rí ṣùkùṣùkù ẹja mú délé. Ẹ̀pẹ́ alárọ̀ ṣáni ṣẹlẹ̀ ahùn. Ẹ̀pẹ́ alárọ̀ ṣáni ṣẹlẹ̀ ahùn. Bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mo ló ti sọdọ̀ èyí náà. Kó dákun kó jẹ́ òṣè mí ṣe. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lè ń jẹ́. Habibulahi tara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.